ọkọrin sókè sí asán tí kò sì búra ìtàn. Òun ni òrí ìkùnkùn gbà lọ́wọ́ ọlọ́run ìgbàlá rẹ̀. Ó lè gbé orí yín sókè ẹ̀yìn ẹnu ọ̀nà káàkiri ọ̀gbẹ́ yín sókè ilẹ̀kùn ayéra yín kí ọmọ ògo kó fọlú agbo ìlú. Èmi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run kábíyèsí ọlọ́run ti wọ́n bá àná mi lọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tí mi kò ìwọ mi pápá àwọn pápá ọmọ ọ̀rọ̀ àwọn ọlọ́run ọmọ tàbí lájòfò jẹ́ nílẹ̀ arógun dábí arógun màmá sojú ọlọ́run tí ò bá fi rárá kábíyèsí dàbí gbọ́ngbọ́n ní ìrọ̀lóye ìwọ lọ́ba tó dábí ọba oúnjẹ ní ọwọ́ ọ̀nà ìlọ́ba ọba tó pọ̀ ọ̀rọ̀ níṣẹ́ ọba táwọn kábíyèsí tó forí bọ̀ lè fún gbogbo fún ọ̀rọ̀ ọlọ́run mi ìwọ sálómi gbogbo ọpẹ́ ìyàtọ̀ gbọ́ ọlọ́run tì.